some fun today. We can go wherever you wanna and do whatever you like. Let's just have a real good time. Assalamu alaikum, alaikum, yeah. This is me again this afternoon. Glory be to the Lord in heaven. Glory be to the Creator of all, the uncreated Creator of all creatures in the heaven and earth. I celebrate His praise. I glorify His name. He's awesome. Do you know what is called awesome? Something you couldn't give a definition to. That's the Lord in heaven. What gladdens my heart is JDN transmitting or broadcasting for all. So AWL indeed means English. There's no restriction at all. Whether you are Yoruba, you are Igbo, you are Hausa, you hear English, when I know you hear English at all, JDN go broadcast for you. I beg, ina nuka. Ina basinje ko na oko ne ne nde wona ujo ko na oko hancha ko yebo etwa kanso ko na no JDN broadcasting for all. Yau dai a wannan shirin da Allah ba da hanzari zan koyi Hausa kaɗan dai da ake da inda dai Allah ba da hanzarin tonau da nake taje zan koyi dai motifo Igbo motifo Hausa muafefo di abini bimi leni ìkànnà àwọn orin tí studio manager fi ṣíde ẹja dúpẹ́ fọ́lọ́run àfi bẹ́ẹ̀ pọ́n mọ̀ pé ọ̀rọ̀ pẹ́ mú sọ láti jẹjọ́ òun náà tún ní lẹ́nu kódà serial mi tó máa fi kan ọ̀sẹ̀ tó máa bọ́ sí bóyá pàápàá jù bẹ́ẹ̀ lọ orí ọpẹ́ àìdúpẹ́ jọmọ ẹlòmíì mọ iye ọpẹ́ ó ti ẹ̀bùn oúnjẹ kalẹ̀ ó jẹ́ fún rẹ̀ wọn èdè wọn fi nù ẹ́ bí ọmọ tó ṣẹ̀ bí lágbàlagbà wọn fún ó lọ hospital kó wọn tó ń fún oúnjẹ nù tó tún bọ́lẹ̀ lẹ́nu wọn kó tó di pọ́n gbé mi ẹnu òpàdé àfihàn wọn ọlọ́run ṣọlá lé wọn lórí ni gbogbo ẹ̀yin tẹ́ wà ní kátígórì tí mo wí tọ́lọ́run bá ní ẹgbọ́n mi ọlọ́run bá ṣàánú fún yín ni àánú ọlọ́run là ń retí jọmọ́ tábàwọ̀ reality ayé ẹ̀ rí i pé ọlọ́run ṣọlá lọ kánrin níjọ́ mi máa yìn máa ní ó pọ̀ nìkan wàhálà ọlọ́run pọ̀ nìkan ó pọ̀ ó kò ṣeé júwe láwọn ìbọn máa ń pè ní he's awesome awesome yẹn mi ni pé n tí ò ṣeé júwe kí ló fẹ́ fi júwe kò sùn kò wó kò sí nọ̀rọ̀ kò dẹ̀ jókòó kò sùn kò tó gbé Ànábì Musa alayhi salatu wassalam ní òkè Sinai tó ti máa ń lọ bọ́lọ̀ sọ̀rọ̀ ó ní wọ́n náà sinmi díẹ̀ sinmi bùkátà pẹ̀lú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní bùkátà ọlọ́run kò ní bùkátà kò jẹ́ kò mú kò ná kò níyàwó kò lẹ́bí kò lára kò ní ìkan ọba tó dá gbogbo nǹkan tá àti ìwárí tó lè tọ́ka pé àwọn tá a dá ọlọ́run ni bóyá níjọ bóyá nítọ́ka sí àfa ṣé lẹ́yìn gan ọ̀tọ́ kò fi dọ́lọ̀ mọ̀ kó mọ dúpẹ́ fún bó ti ẹ̀ dá eléyàn kòkòrò kan rìn wájú mi láàrin ọ̀sẹ̀ ó kéré débi pé wàláì èyàn àròkè pátíkù bẹ́ẹ̀ tó bọ́ọ̀lẹ̀ ní funfun ó wá rìn lọ mọ́ àfọ́ lẹ́ran mo tún wò mú eléyìí ọmọ ọmọ jẹ yọ ọmọ mu ní tó fún ọlọ́run lókè ó ń gan ló dáa ó wá dá wọn ní gbàgede tó béjò bá rí ẹ wàláì yọ ọkọ̀ ọ̀họ́ náà àmọ́ ń gbọ́ bá rí pé ẹ wá ẹ lọ jókòó ọ̀rọ̀ wọ́n mi ni bí tó ṣe máa ṣe pé ẹ lọ jókòó mo ti sáfù ní tó ẹ̀yin náà ẹ lọ jókòó bí kìnìún bá rí ọ yọ ọkọ̀ ọ̀họ́ náà yọ ọ̀họ́ àwọn ọ̀gá wọn dé mo bá wá dípò nílé lọ yọ wá sọ pé mo ti fún yín lọ́wọ́ tó ẹ lọ jókòó jọ ń de yín mọ yín nísìn tí ń fa ya dákúdákú àfà ṣé lèyìn náà tó kò fi dọ́lọ̀ mọ̀ kò fi dúpẹ́ fún gbogbo ohun tó dá pátá ọmọ ádámù ló fi ṣọ̀gá kódà lórí àwọn màláíkà lórí àwọn àlùjọ̀nú lórí ẹranko nugbó lórí tó dátàrí wàláhì ọmọ ádámù lọ̀gá wàláhì gbogbo ẹni mo fi ta gbọ́ lẹ́nu bàbá wa gbọ́ tọmọ kékeré bàbá ọlọ́run járe yín pé ọmọ yín náà ní sọ ìyá ìwé ọ̀rùn múdà sírù ẹ̀dá dúkò jẹ́jẹ̀ mọ́ orin wa kọ́ ní ká dúpẹ́ fọ́lọ́run
Ndem tó bá pè ṣe play background bá ní kí studio manager máa play background ó jẹ́ mọ́ tí mo fẹ́ wí lónìí ó náà mọ oúnjẹ jọ ó jókòó kalẹ̀ ó jókòó fún rẹ̀ wọn àṣàfọ́gọ̀ tó jókòó láì darúgbó tó ọjọ́mọdé àfihàn wọn láàyè àfihàn ní tó fẹ́ ṣe ló ṣe fún un gbogbo ẹni tẹ́ wà ń kátígórì ọlọ́run bá ṣàánú kó fún yín lálàáfíà tó péye. فاستجبنا له ونجيناه من الغم وكذلك نجزي المؤمنين. Ọlọ́run ní ẹni tí ó tún ṣàlẹ̀ bí ànábì Ayúbà tó kalẹ̀ ayé lè sí mọ́ àmọ́ bẹ́ẹ̀ bá gbà pé mi mú òwòsàn ìwẹ̀ iná sàn gbogbo ẹni tẹ̀ ń bẹ lórí àsàn tó yẹ pé condition tẹ wà kó dùn mọ́ inú àwọn kan wà tó ń pè terminal wà láàbọ̀ bá gbádùn lẹ́yìn tó ń discharge lẹ́yìn ọ̀sẹ̀ tó tún bọ̀ yóò padà hospital ó ṣẹlẹ̀ sẹ́rù ọlọ́run kan láìpẹ́ ọlọ́run padà mú lọ ọlọ́run bá ń forí jẹun rú náà wọ́n ná palabọ̀ owó jọmọ́ kẹ́mi ẹ̀ lè padà ọlọ́run jọmọ́ kò wá dà wọ́n láàmú ó ń jẹ òun mú fún rẹ̀ ó tún ní òtò ọlọ́bí ẹni tí ò rí jẹ ó ń tọ̀yà ó tún ní tọ̀pọ̀ ọlọ́bí ẹni tó fẹ́ tọ̀ tí ò rí tọ̀ ẹ̀rọ ọlọ́run kan náà àwẹ̀tà àgbà kọ́dá yìí ní nǹkan bí ọ̀sẹ̀ mẹ́ta àbí mélòó sẹ́yìn ó ní márùn-ún ló ń gbà ń bẹ̀ ó sì jẹ́ tí kì í pàwẹ̀ jẹ ó bẹ̀rù ọlọ́run gbà àmọ́ àlàáfíà ò sí fún kọ́ṣẹ́ ọlọ́run jẹ mọ́ ó ní kò ń kàn lè ta di wá ni òun bá dá ètò tí yẹ kí òun púpù ó ní kò wá gbogbo tí fi jọ wá òun mú mi gbé gálọ̀n kan ó ní kò wá náà òun mọ̀sán gbogbo ẹ̀ ló mú ọlọ́run jẹ mọ́ gbogbo ẹni tí wọ́n ń kátígórì bẹ́ẹ̀ ọlọ́run bá fún yín lálàáfíà gbogbo ẹni tó yẹ pé tó àárẹ̀ ti gbà yín tẹ̀ sínú ilé wọ́n ti discharge kò ẹ mọ̀ lọ́ọ́lé wọ́n ní ẹ lọ́ọ́ kúlé owó tẹ̀ ná ní dáhùn dọ́tọ̀ láìpẹ́ owó tẹ̀ tún náà ẹ bá lọ́ọ́lé àwọn àmọ́ tọ́jú ilé kọ̀ọ̀kan lé ẹ ní kúlé lọ́gbà ọlọ́run ẹ lálàáfíà lọ́la yàrá Muhammad sallallahu gbogbo ẹni tó yẹ pé tó hospital ńlá lẹ wà ẹ rí páyé kan bẹ ní hospital ńlá kan bá dàn láì dákọ̀ bọ́ọ̀ bá lówó tó jàjẹ yó tó ní wọn ní gbọ́ síbẹ̀ o gbogbo ẹni tẹ́ ń wà ń bẹ náà ọlọ́run bá ń tún yín lẹ̀ gbọ́dọ̀ gbogbo ẹni tẹ́ wà ń bi general ward tó yẹ bá ti dé ìrọ̀lẹ́ ta la fẹ́ rí báyìí ọba ti task tó yà mọ̀ ríyàn káwọlé kárí yín ni ọlọ́run bá ń tún yín náà sílẹ̀ àwa tá a wá ń tà ń nípa agbádá kiri tẹ́ ń rí ìró àfà tó tún wà nù mọ́tò bẹ́ẹ̀ mọ́rọ́ wà lọ́wọ́ tó ń kó ètè tó tún wo jígí ọmọ ìyá ọlọ́run ọmọ ìyá ara tó bá mọ ọmọ dúpẹ́ fún ni bó tiẹ̀ ń lè kú àwọn kan gbogbo tí wọ́n fi kú dùn wọ́n gbé tí wọ́n ní ṣojú kúkú lọ́wọ́ kan rọrùn ní tó wà lẹ̀ tí nǹkan kan ò sì ṣe àfa àmọ́ tí ń ṣe òun náà mọ̀ pé nǹkan ṣe òun gbẹ́ntẹ́ wà ń kátígórì yẹn àdúrà mọ́ mọ́ wá fún ilé ni ọlọ́run jẹ́ ẹ̀lì ṣọpẹ́ ìdùnnú gbogbo ẹni ọkàn ẹ̀ ti gbọgbẹ́ látàrí tó dé bá a fà plaster ọ̀ràn iodine ọ̀ràn bandage ọ̀ràn spirit ọ̀ràn àfà àfi kí n tó gbọgbẹ́ ẹ̀ náà àfi kó kó ń bẹ̀ ẹnìkan náà ní sì jẹ́ kọ́kàn gbọgbẹ́ wàláhì ọlọ́run kan náà tó dọ̀ náà ni khairun wa sharri minallahi ta'ala ó ní bó dùn bó korò bó kan èmi kan náà ni àfà ọlọ́run wọlé àdúrà tí mo ń ṣe lónìí ọlọ́run bá ń ṣàánú Islamic scriptures ní the beauties thereof ẹ̀rí pé ẹ̀sìn Islam amadu àṣetò pọ̀ tá a ṣètò ẹ̀pẹ́ ń tá a ṣẹ́ fún ààrẹ àti balẹ̀ wọ̀ ìyá wa kan ṣe tí wọ́n ń pè láyájọ́ bí láìpẹ́ tẹ́yìn ilé ìbò mọ́kè ìbàdí wọ́n ṣọgọ́rin àtọdún márùn mọ̀mọ́ tún kóránkórán wọn wà 85 years kódà àwọn sẹ́wọ́n mọ̀mọ́ ẹ̀ ṣàdúrà fún irú èmi tí mo wà 40 àbí kí wọ́n pogójì ọlọ́dẹ mi náà lè 50 kí n 60 kí mi náà 70 kí n 80 kí n 90 kódà kí n lo 100 gbogbo ẹni tẹ́ wà ń kátígórì pẹ̀ ń bẹ̀rọ̀ ọ̀hún tẹ́ ẹ̀ tí mọ̀ pé bóyá yóò jẹ́ kó lọ́sítù dèpòdépò pẹ́ ṣe bá dé ọlọ́run bá ń ṣàánú yín kó fún yín lálàáfíà tó péye ó náà ní àfà فاستجبنا له ونجيناه من الغم وكذلك نجزي استجبنا له فنجيناه من الغم وكذلك it's him alone your God in heaven your creator your benefactor your pathfinder your navigator have you ever had a reflection of saying thank you Lord? Yes, a reflection. Sit on that sofa, recline back, put your leg on that soft sofa, then imagine
the beauty of the love the Lord had on you. He gave you life. He gave you health. He gave you the wherewithal in terms of intellect, in terms of the treasure trove, in terms of fame. Yes, you have it. It's Him. It's not you. If today you're part of the intellectual, imagine those you started primary school with, who never even saw the 4 square wall of the high school, let alone the 4 square wall of the other schools, the college, maybe in the United States. When you leave the high school, you head back to the college before you head to the university. He never gave them the chance to. But today, by His grace, you are a professor in a given field, in a given intellect, a given discipline. It's not your making. He gave you the horizon. You have an egghead. You know what the American call the egghead? The kind of the sparks when you head into the classroom. When your teacher teaches one, you know it more than he's teaching. I recall years back, a teacher went into the classes. He was asking a student, what I taught you yesterday, did you know it? Some says yes, many said we don't know it. He said, look, what you'll do for those who know, teach who do not know. Those who do not know. And he head back to the classes. That's life. By the time he was imparting this knowledge to the student, it was the same time. But the magnetic element in the brain of others did not pick it. Whereas the magnetic element in the brain of others picked it. That is life in reality. The impactful, the insightful aspect of life goes on and on people. Today someone is ill. He gets to the hospital. His GP gave him maybe a Panadol extra or a tranquilizer. I think there's another one which I know it will come. And he tells his GP, I'm okay now, I'm fine. But a man came with the same ailment and he was given the same doses. And he says, look, Oga, mi ò gbádùn rárá. Nto wà lára wa yàtọ̀ ojúmọ́. Ẹni wọ́n fún Panadol. Tó fún lábẹ́rẹ́, wọ́n ti ẹ̀ fún lábẹ́rẹ́ Panadol extra wọ́n kó lè lọ. Ìrìnà tí kan tí ó kó sálọ lórí mi. Ó lára tí ń yọ̀ lẹ́nu orí tí ń fọ́n orí ti lọ. Ó náà mọ̀ fẹ́ lómi, ó wá lórí iṣẹ́ ìbẹ̀rẹ̀ sí láago. Ìwọ́n tó Ọlọ́run ní kó fún tààrẹ gbádùn, ó dúpẹ́. Orí ẹnìkan ní láago kò sí kúrò ńbẹ̀. Kì í kú ṣe kí wọ́n kó gìbò lórí. Ọ̀nà ọpẹ́ pọ̀ jọmọ́ ibi mọ́ ń lọ́nu lónìí. Ọ̀nà ọpẹ́ pọ̀ sáà sọ àfà. Ẹran tí àwọn tó yẹ pé ìta wọn dúró sí mọ́sọ̀ tí wàá bá ń bẹ̀ pa wọn mọ́lẹ̀ ń bẹ̀ kí wọ́n fẹ́ bọ́lọ̀ ṣe. Báwọn agbófinró bá mú mọ́tò tán sí ìzẹ̀ só dẹ́mi ń tàn padà fà. Ẹran tí àwọn tí wọ́n lọ ìrìn àjò wọn débi wọ́n lọ ẹ̀mí bọ́ lọ́nà. Ànábì ní ẹ̀páyà ìrìn àjò kódà bó jẹ́ bùsọ̀ kan pọ́ńpìn kìlómítà kan àbí máìlì kan torí ẹ̀mí tẹ̀ mú lọ́lẹ̀ mọ́ débi ẹ̀ lọ. Ṣé mọ̀ kí máa ń ṣẹlẹ̀? Ó lè dán nǹkan kọ́ mọ́ padà wálé mọ́. Kódà pọ̀ hospital náà hospital tó dé nǹkan ní ọ̀bà lọ sáàkì àmọ́. Àwọn kan tí máa ń ṣẹlẹ̀ ní ìjọba àìrántí káàtì ẹ̀ fi dúpẹ́ fọba tó ní wá. Fasubhanallahi hina tumsun wa hina tusbihun. Aya tí mo kọ́ mú wá lónìí nù. Subhanallahi hina tumsun wa hina tusbihun. Ẹ mọ̀ pé Suratul Rum ni. Orí 30 ẹsẹ̀ 17 kọ́ ni. Ẹ̀dẹ̀ ń ka jáde fún yín. Yóò kọ́kọ́ jẹ́ ń tà sọ̀rọ̀ ó ní fasubhanallahi hina tumsun wa hina tusbihun. Ó ní nítorí náà ẹ máa ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run nígbà tí alẹ́ bá lẹ́ bá yín àti ìgbà tí ilẹ̀ bá mọ́ bá yín. Ǹjọ́ ń ṣàfọ̀mọ́ fọ́ba tó ní ọ. Ẹni wọ́n bá lọ ọjà tó bá dé ìyá alágbádá bò ní ẹ̀wọ̀n àtà lónìí àtà lónìí ló yọ ọgbẹ́nu ẹ̀ kó tiẹ̀ lọ́kọ́ padà lé tí ọjọ́ tán sọ́nà ọ̀tàn sísọ kan máa wá gbókò ẹ̀ nísọ àbóòrí ìlú ẹ̀rí ni ọ̀lọ́ bó bá tiẹ̀ rí rí ọ̀gbọ́n rí àtà lónìí ń bọ̀ wájú níjọ́ kejì náà ó ṣàlù alábàṣàbàṣà yóò àṣìbá òkè ńlé wá ń jí lọ ṣé wọ́n lọ́ọ́ tajà àbí wọ́n lọ́ọ́ mẹ́ntì ọ̀rajà wa ṣé bó ṣì ṣọ́ọ̀bù kalẹ̀ ni Ọlọ́run ní tajà Ọlọ́run ní mẹ́ntì ọ̀rajà wa àrùn eléyìí náà fà àṣà ń ṣe bó ṣe ń wá ẹ dá ní sùúrù ń tọrọ lọ́hùn ẹ dọ̀ ń tọrọ lọ́hùn fa isbir sabran jamila lọ́hùn wíláyì kan
suratul ma'arij koni orí àádọ́rin ẹsẹ̀ 5 fa isbir sabru ti jamil ẹ̀dẹ̀n kájáde bọ́lọ̀ ń ṣe ló nǹkan èmi máa fẹ́ kájáde kí n tó máa ṣe tí wọ́n pè ní analysis ó ní fa isbir sabru ti jamil fa isbir sabran jamila Quran orí àádọ́rin 70 ẹsẹ̀ 5 ó ní ṣe ìfaradà tí ó tọ́ tí ó yẹ ìfaradà tọ́lọ́ ń tọ́ka sí mẹ́jọmọ́ lẹ́yìn tí ẹ̀ ń gbọ́ mi ó ní onísùúrù ló ń wí onísùúrù ní òjògùn ayé ní sùúrù tó kálọ̀mùkún tó dá ọpẹ́ tó tó rọ lọ́njọ́mọ́ aṣáǹdù yìí náà fà bàbá wa kan bẹ wọ́n ti kú ọmọ gbọ́ owó ìṣá abẹ́kúta rí wọn owó ìṣá wọ́n ní tí ò sọnù táwọn wájú ọmọ ń bọ́ lọ fẹ́ wá sí ń bọ́ lọ mọ̀ tó wà àwọn ará òkè ọ̀yà wọn kó lókè ọ̀yà wọn wá takú bí aráàlú òyìnbó gan kó ìlú òyìnbó yóò wà takú nàìjíríà àwa nàìjíríà á sì dìde náà á lọ takú sọ́hùn bí bá ń bẹ́ ń bí kí la lọ takú sílùú wọn fún kí la ará òkè ọ̀yà wá ṣe ń bí kí la ará ìsàlẹ̀ ọ̀yà ń bí lọ ṣe lókè ọ̀yà ọlọ́run ló mọ bí ọ wà ẹ̀rọ ọlọ́run kan lẹ́nu jẹ́ mẹ́ta ọlọ́run ṣílẹ̀kùn àlùbáríkà fún ó wá ń wá dẹ́pò tí wọ́n mọ̀ kọ́dà sí ló bá pè mí dáàdì mo fẹ́ owó tí ń fi rẹ̀ ń dẹ́pò lọ́mọdá lágbádá owó lọ fẹ́ wá lọ ọ́ dààmú mo wò lọ ẹni tó lówó ni ọ̀wá ń bẹ ń yàrá rẹ̀ wàhùwà mọ́ àkọlọ́pẹ̀rẹ̀ ó ní gbogbo bí ẹ bá wà mo wà ń bẹ̀ gbogbo bí kíbi èmi pẹ̀lú studio manager alájọ wà ń bẹ̀ sí àtàwọn tó ń mọ́nítọ̀ gbogbo nǹkan apẹ́ mẹ́ta yàtọ̀ sẹ́kù mẹ́ta tó pọ̀ mi wàláhì bá ṣe pé mẹ́ta ọlọ́run ṣe kẹrin bàbá tí láwọn tán jókòó kan tó wọ studio tán sọ̀rọ̀ ń ta wàláhì bọ́n ṣe pọ̀ tó ń bẹ ọlọ́run lẹ́kan oníjọ́lá lẹ́kan kódà ọ̀làdì púpọ̀ gan orúkọ ọlọ́run ni ẹ̀ ń bá ń jọ́lá lẹ́kan ó yá lò ní orúkọ ọlọ́run ni ẹ̀ ń bá ń jọ́lá di púpọ̀ náà orúkọ ọlọ́run náà ló ń jẹ́ ọlọ́run lọ́pọ̀ tí kò lódiwọ̀n àfà gbogbo ẹni tẹ̀ ń jẹ́ orúkọ yìí náà ọlọ́run dórúkọ wọn lórúkọ ẹni làgbà oyè ẹni fa isbir sabru ti jamil ọlọ́run ní bá ọba ṣe sùúrù ó ṣe ètò rẹ̀ wà tó rọ́ọ̀mọ́ rẹ́gbìn ẹ̀gbìn yọ̀rọ̀ àfà ẹni tí ò yóò fọ̀gbìn lọ yóò fi lọ kódà yóò fọ́ lọ mú bọ́ ọba sì tà ń pẹ́ yóò mú di lọ́lẹ̀ ọdẹ máa lọ ọwọ́ tó kù fi lọ mú kò ní kí mú ẹ mọ́ dìde ọlọ́run sì ṣe ike ní ìbẹ́ mú kò sí bọ́n ṣe fọ́ kódà bọ́n mú mọ̀ gan bọ́ lọ kò torí ẹ̀ rè bọ́ ọlọ́run ti ṣe bá ó ti ṣe pamọ́ bẹ́ẹ̀ ọmọ gbé mi lọ fọ́ lọ mú ìfin tí mo jẹ́ hàn lónìí wọ́n fi hàn àṣetáni ló fẹ́ gbòde ẹjọ́ náà bá ọba tá ń pẹ́ wà láì ó lè múdi lọ́lẹ̀ tó bá múdi lọ́lẹ̀ ọ̀daràn nù tí wọ́n wà sálọ ń bọ̀ fẹ́ sáde táwọn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ò ní mọ̀ lágbájá lọ dálẹ̀ ó jí lágbájá padà ó lè mọ̀ jì mọ́ ara sùúrù tọ́lọ̀ ní á nínú tí ò ní tọ́ pọ̀ èyí ṣe sùúrù ṣọṣọ ọmọ rẹ́gbìn ọ̀fẹ́ wà lẹ́nu òní rẹ́gbìn àyà kan bẹ́nu kùránì rí pé ọlọ́run níjọ́ gbẹ̀ǹdẹ̀ wọ́n ní Abdullahi Jubril ní ọ̀fọ̀ sí wa fífọ̀ tí ó fọ̀ àyà wọn wà ó ní ọmọ sọ fún pé Múdàsírù àti Lábàdà ó sì ní sùúrù láyé gbogbo ẹ̀gbin tí wọ́n fi ń lọ ọkàn lọ́ntì ẹ̀ ní mi ò bá fẹ́ gbin lọ mi kò rẹ́ni fẹ́ gbin lọ́jọ́ mọ́ mo rántí lọ́dún kan ẹnìkan ń bá mi sọ̀rọ̀ kò gbọ́kùngbé kò bá kùngbé ọ̀rọ̀ bóyá kò mẹ́ntì ń bá sọ̀rọ̀ mọ́ tí mo sọ mo ní mò ń bọ̀ mo bá kó mọ́tò mo bá lọ mo á rò pé nìkan ó ṣàrí pé ó ń ti bí ìyàjọ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ ló bá wá bá ń gbà tí mo kó tán ẹni tó rí ẹjọ́ ta lẹ́ ń dúró de mo bá ń gbà Aláàjì Bàdà ni Dr. Bàdà sáwọn lẹ́ ń dúró de ni kí wọ́n wí wọ́n láwọn ń bọ̀ náà Aláàjì Bàdà lè dúró de bóyá ọ̀rọ̀ tẹ̀ ń bá wọn sọ bóyá ọ̀rọ̀ kò wọ́n ti lọ́n tí wọ́n nu ayé mi nu jọ̀mọ́ wàláhì ìdí ni ti ẹ̀jẹ̀ mi eru mo lọ hospital ndo ni doctor sọ mi ó lẹ́jẹ̀ yín mọ́ ọdún bí ọmọ tí wọ́n ṣẹ̀ bí kí n mú kóléyà wọ́n tó káyé léyà ọjọ́ nísù ọlọ́run ló yẹ kóléyà ọlọ́run tó láyé ní òfin ọlọ́kàn balẹ̀ bọ́ ọba káyé léyà wàláhì ọkàn ṣubú ọtánu àfà abọ̀rọ̀ kan kún bàdàn lọ́dún gbọ́rọ̀ jọmọ́ ń adá kó ń tàn àwa ń dúró de kán gbókù ń tàn de kọ́lọ́mbà fọ́n kẹ́ bàbá náà bísímìlá kan kúlọ̀ àlá kan jẹ́jẹ́ wọ́n bá bẹ̀rẹ̀ sí dákọ́tọ̀ lábẹ́ àti bàbá ń adákọ̀ bóni
n sì ní dáko ń tọ̀hún èyí pẹ̀lú ọ̀rẹ́ mi ta dùn wá lọ bẹ̀ǹjọ́ náà ta fẹ́ lọ bọ̀ fún tọ̀hún ó wá dàbí ìgbà tá a bá sọ pé bó ń tọ̀hún lọ́ọ̀bì kan wá ń dóòdì mọ́ àwọn pé ṣé ó ti atán náà nu àfà ẹni ńlá àfà abọ́rọ̀ ayé àfà ngbà kan tó gbókò ẹ̀dì lábá ń dákọ̀tò láwọn èèyàn bá ń dákọ̀tò mú yá kúrò lábẹ́ tẹ́ǹtì o ayé nu dàmọ́ ọjọ́ ní sùúrù fún rẹ kò ní sùúrù kò lè pẹ́ ń bẹ̀ kò ní sùúrù kò lè pẹ́ kò lè lálùbáríkà káàrò mẹ́ta ẹ lè pé mẹ́ta láàrọ̀ ẹ̀dá láyé kán bẹ́ẹ̀ ní ìráyé wá èkejì ní rí bẹ̀gbẹ̀ ìkẹta ní rí bẹ̀ ṣe ẹlòmíì ìráyé wá ní òfun wàá lọ wà pọ̀ ọmọ gbà gbogbo mo rí wà mo ṣe ń dààmú kò yé mọ́ òǹkàn náà ni àfà yóò jọ rí wá káàdé ó rí gbé ẹlòmíì ń bẹ bọ́ bá rí wá yóò jọ rí gbé ọmọ gbọ́ mo rí wá àmọ́ mo ṣe ń fà lókè ní bọ́ sálẹ̀ mo ṣe ń fà lókè ní bọ́ọ̀lẹ̀ lọ́sí òǹkàn náà ni ló wà ń díẹ̀ kò sẹ́lòmíì wọ́n lè fa àwọn èèyàn ṣe sábàbí o ọmọ nǹkan kan ò tẹ̀yìn ọlọ́run ṣe wọ́n máa ń pe kinní kan ní hub lédè ìbò ẹ̀rí kinní táwọn ọmọ kéékèèké mọ́ngùn ní iléeṣẹ́ ńlá tó dojúkọ high court ńbàdàn tí wọ́n mọ yí báyìí kinní yìí wọ́n mọ gbádùn mọ́ wọn nígbà míì ibi tí ìkan náà ọmọ bá dùn yóò jábọ́ lẹ̀ àmọ́ tí hub ò bá dúró kò sí ní tó ní kí yòókù jábọ́ àwọn yòókù ọmọ wò pé kékeré yẹn ti jábọ́ ilé ti jábọ́ rẹ̀ àwọn tí wọ́n wá òtí aláṣẹ wọ́n yà sáré lọ mọ́mọ́ wọ́n tú bẹ́ẹ̀tì torí òyì tó ti gbé yẹn wọ́n yà ọmọṣẹ́gbẹ́ kan àwọn yòókù ọmọ gbádùn lọ ní ayé nu àfà àmọ́ bí hub bá já hub gan ló gbé kinní tí ń yípo ń dúró gbogbo wọn ò wò dálẹ̀ bànábò Musa fi sọ fọlọ́n pé wọ́n náà sinmi díẹ̀ tí ẹ̀ gbà yí sí ní tí wọ́n ń pè ní autopilot táwọn pilot máa ń lò lókè bó ti ẹ̀ jẹ́ pé wọ́n sábà fẹ́ kí wọ́n lò tó bá dé pé wọ́n ní tí wọ́n ń pè ní straight course lójú ọ̀run bíi wákàtí 6 tí wọ́n ní yí ọ̀tún yí òsì wọ́n máa ń pè kíní kan ní autopilot torí wọ́n lè pàdé bàálù lọ́nà tí wọ́n dọ̀yà fún ọ́nà fi ní kọ́ mọ̀ sábà lò ọlọ́run wá ń sọ fún Musa ọba délé ọba àgbàlagbà ọba làákàyè ọba wisdom ọba òye ọba tó gbọ́nú gbọ́ntàgbọ́n ní gbogbo tí yàn fi gbọ́n tí ò sí rẹ̀ láyé àtọ̀hún mo sákàkà ọlọ́run náà mo dìde fún ọlọ́run mo sákàkà ọlọ́run kódà studio manager gan dìde ìwọ ni lẹ́yìn ìwọ náà tún ni kódà àwọn àǹtí mi ti ń bọ̀ lọ́ọ̀kan náà àwọn náà yà dìde fún ó má lọ mẹ́mí àwọn kú ọ ọba bẹ́ẹ̀ ni àfa ẹlòmíì àsùn lálẹ́ kájí ó jí mọ́ láàárọ̀ ọmọ gbọ́n kankan ò ṣe é ó ti lọ àfà ọba kan náà ni àfà àmọ́ bẹ́ẹ̀ bá dá mọ̀ ó ní ìran akánjú payín ẹ pẹ̀ ń bẹ̀ tẹ́ gbogbo ń tẹ́ fẹ́ dà lẹ́dà ẹ̀ tó kú o lámìyàm sẹ́sọ oṣù lórí kódà ń adẹ́ka rẹ̀ ṣe yín wọn ò dọ́ hospital rí pé mo á lọ Fàlájì Brothers hospital wọ́n sì mi lọ́wọ́ bed rest wàhálà àwọn òṣèré mo ṣe kàwúránì mo mú dání wọn òṣèré lọ́dún márùndínlógójì tí mo fi ṣiṣẹ́ wọn ò dọ́ hospital tó bá yẹ ni pé kí n lọ kán fún mi panadol painkill mo rántí tì lẹ́ẹ̀kan kán fún mi painkill tí ẹ̀ ṣiṣẹ́ mọ́ lára mi àfi panadol extra n bá ti mu méjì báyìí n bá ti gbé mu báyìí mo tún lọ́n tèmi nù àfà kí n mu dìmáyà kí lè wọ́n náà fẹ́ dìmáyà àdìmáyà gan ní ìfà nǹkan tó kó nǹkan tí ó dọ̀ láàmú tó kò sórí ẹ̀mí ó ṣe kó gbẹ̀rọ ọlọ́run lọ ọlọ́run wá ní Musa tó bá délé lóru bómi sínú gbá olùgbà pẹrẹsẹ táwọn yàrá fi máa kiri kí wọ́n máa fi ṣe wédú náà kí ni wọ́n máa jẹ́ kí wédú dùn. wọn ò jẹ́rí studio manager jẹ́ dáadáa ó ti yà mọ̀ pé irú wọn máa fi sí wédú dùn ni wọ́n bá ti fi sínú ọbẹ̀ fún àìwẹ̀ràn kí mo wá fẹ́ fa irú gbá bẹ́ẹ̀ lọ́lọ́ ní kí Musa lò ọlọ́run wá ní bomi sí ọmọ fi bẹ̀mí lóru ó bá ọ̀jọ̀gbọ́n emeritus ọlọ́run kò lódiwọ̀n kò níbẹ̀rẹ̀ kò láàrin kò lópin ń gbọ́ dòrò àfà oorun dé ó gbà nábì Musa àfà ó tó ògbẹ́ lọ àfà ìgbà bọ́ọ̀lẹ̀ ìgbà fọ́ omi dànù gbogbo ẹ̀dí yẹn pọ́nyẹ́rin ń bọ̀ wá dókè sí náà dọ́kejì ọba ọ̀jọ̀gbọ́n àfà ọlọ́run mo sákàkà ẹ lónìí gbogbo àmọ́ mọ́ sákà èmi mọ́ ìyẹn ni mo lọ pọ̀ nìkan ó pọ̀ nìkan àfa kò ṣeé júwe mo ò débẹ̀
ọ̀tọ̀ ni tó tún bọ́ Ọlọ́run wá iṣẹ́ tí mo rán Ọlọ́run nǹkan ọmọ jẹ́ olóòótọ́ ni Ọlọ́run iṣẹ́ tó rán mi mo ṣe àmọ́ kò ṣe wọn lè jábọ̀ ni kí ló dé tí ò lè jábọ̀ ó ní mo bomi sínú gbá tó ní bomi sí kódà mo bò tó kún mo wá fọwọ́ méjèèjì ojú ọwọ́ méjèèjì mo wá ń tọrọ sínú ẹ̀ bó ṣe ní mo tọrọ àmúgbò débì kan ògbégbé mi igbá bọ́ọ̀lù ló bá folomi bá dànù gbogbo ẹ̀ bá túká Ọlọ́run níbẹ̀ mi náà bá sinmi ìṣẹ́jú kan báyìí ò ṣe dorí kodò nù máa yin Ọlọ́run fún tiẹ̀ dán léèyàn tí ò dán lẹ́rọ kò dán lẹ́fọn ọmọ iye kìíní tí wọ́n fi mọ pẹ̀fọn tó dé fi pẹ̀fọn bọ́lọ̀ ń bá tiẹ̀ bá ṣe tó bá rí bí wọ́n tán tò sí lálẹ́ pé ṣébi tẹ́ wà ní èmi lẹ́wà jẹ ẹ ti kú lónìí wọ́n wà lo kìíní tí wọ́n mọ̀ tẹ̀ ń tẹ̀ mọ́ ọkọ̀ fílìtì kan wọ́n mọ̀ pé ọmọ iye ti rà tó ti fi fi wọn ẹ̀dá Ọlọ́run làwọn náà àwọn náà fẹ́ jẹun wọn sì dẹ nǹkan mí àfẹjọ ọmọ ádámù àfa sótú yẹ kẹfọn máa jà láti Ìbàdàn ẹ̀jẹ̀ mélòó ní bẹ lára mi wọ́n jẹ tẹ́pà àfa bó o sì lọ fẹ́ gbá wọn etí lọ́fọ̀ọ́ gba wọn ti lọ àfa kí wọ́n gbọ́n pọ̀ Ọlọ́run náà lọ dá wọn kò dọ́ ọ lẹ́fọ̀n kò dọ́ ọ léèrà ọmọ iye ẹ̀rà tó ti tẹ̀ mọ́lẹ̀ ń bí o dúró sí ẹsẹ̀ orí ẹsẹ̀ àti gìgìrísẹ̀ àwọn kan bẹ́ẹ̀ bí kò jẹ̀gbìn ẹsẹ̀ wọ́n tún abẹ́ ẹsẹ̀ kan náà fa àwọn kan tún yíra bẹ́ẹ̀ àwọn kan wọ́n ti kú yìí ó ti forí ẹsẹ̀ àti gìgìrísẹ̀ tẹ̀ Ọlọ́run àfa gbogbo orú nǹkan bá ló fẹ́ ká ronú rò ká fi mọ̀ dá ọpẹ́ mo sọ ń bírí lọ́dún gbọ́rọ̀ bá mi kan Ọlọ́run bá ń fọrùn kẹ́wọ̀n Èjìgbò tọ̀ṣun ni láyé ìgbà tí wọ́n máa lo Triumph kì í ṣe ayé ìtata ganan tó kùn tá lọ ẹ̀ ń bá nígbà náà bí ìgbà tí yẹn ní mọ́tò ni bí bàbá bá jáde wọ́n wá gbàgbé nǹkan lé ibi wọ́n ti ń ga tata ganan wọ́n ń ta ní mọ́tò 911 tí wọ́n bọ̀ ó dẹ̀ pa wọ́n mẹ́bẹ̀ èyí tí mo wí yóò tó 40 ọdún ọmọ yẹn ìgbà tó ti dúró lẹ́gbẹ̀ẹ́ títí tí mọ́tò ìyàwó abọ́ kó pa wọ́n mẹ́bẹ̀ tó fi dúpẹ́ rí rántí ẹni tó mu omi tó ẹ̀pọ̀ omi tó mu náà lọ pa lórí ibẹ̀ lọ bá lọ wọ́n rántí ẹni tí ń jẹun lọ́wọ́ oúnjẹ tí ń jẹ náà lọ pa lórí ibẹ̀ lọ bá lọ ìyá wa kan lọ́dún gbọ́ọ̀rọ̀ kọ́lọ̀ ń bá àǹfọ̀rún kẹ́yà mi náà ibi wọ́n ti ọjà dé ni wọ́n gbogbo oúnjẹ tí ìyàwó wọn sì fún oúnjẹ náà tó jẹ́ ìyàwó ọmọ wọn wọ́n ní kankan wọn búrẹ́dì ló wà búrẹ́dì tí a jẹ́ mọ̀ wọ́n ní tó wà wọ́n jẹ nù wọ́n kó wá búrẹ́dì lọ màmá kọ́ lọ jẹ búrẹ́dì náà kí wọ́n tó mú búrẹ́dì jẹ màmá ti bọ́ sálùkì àmọ́ ọmọ yìí búrẹ́dì tó ti jẹ lónìí àti bọ́tà kódà àwọn tó ń pè kan ní kinní tí wọ́n máa fi irú tí studio manager máa jẹ ni wọ́n máa ń pè ní toast ó tún ti jẹ lẹ́yìn náà ọjọ́ tó ń bá ó tún ń ta yín ọ̀ràn tí ẹ tẹ́ran há lẹ́yìn bùkátà òjẹ́ ó dúró níbi tẹ́ran ti há lẹ́yìn ó tún ṣàǹgbé kí ọ̀rẹ́ ọwọ́ ní fi yàrá ẹran gan tó há sẹ́yìn ẹran àṣetá ni wọ́n mọ̀ pé ó pọ̀ lọ àfáà tó yẹ ká máa rántí wọn náà rántí tiẹ̀ èmi máa rántí tèmi o bí mo ṣe jáde ṣe mọ̀ ń bẹ̀ dẹ́n padà wọlé o torí o lè dé móbì ń bẹ̀ kí tírélà gbélu ẹ̀ hánu ó ti ṣẹlẹ̀ rí ìkan náà àwọn ọdẹ tí wọ́n ń ṣàdúgbò wa lọ́dún gbọ́ọ̀rọ̀ aróòkè dáńkókò wọ́n pè ebi móbì ló dé lọ́dún náà fà tírélà gbé hánu ó gbé hánu láàrin ó kò ń bí iṣẹ́ ìdájí ni ọ̀ràn tí ìgbà tó ti kọjá ń bi tírélà tí ò ní bírèkì tí wọ́n wà lọ gbogbo mọ́tò tẹ̀wé pàápàá àwọn mọ́tò mọ̀ rí táyà tí ọmọ mi báyìí ni họ́ọ̀bù wọn mọ̀ pé ìkan ti yọrí fẹ́rù ọlọ́run kan tó ń tìjẹ̀bú òde bọ̀ lọ́dún gbọ́ọ̀rọ̀ àfà lórí speed àfà kọ́ mọ̀ àti táyà àti ríìmù àti họ́ọ̀bù gbogbo ẹ̀ ló yọ ọ̀rẹ́ wa ta wí ó mugun mọ́tò papọ̀ àfà gbogbo àwọn tó ń dèdè mọ́tò ń ṣàǹsọ pé ẹni tó wà mọ́tò yóò lè yọ ló bá ń sọ pé òun tó ń wà ní ẹ̀yin lẹ wà mọ́tò yìí ọlọ́run fẹ́ ọpẹ́ ni ẹ̀ máa dá tẹ́ fi kúrò láyé ó pọ̀ bẹ́ẹ̀ jọ̀mọ́ èmi gan 1982 ọdún mẹ́wàá kan studio manager 8+2 ọdún mẹ́wàá kan àwọn tí ń yọ calculator àwọn tí wọ́n ń bẹ lọ́ọ̀kan tí ń yọ calculator wọn fẹ́ mọ ìyọkú ẹ mọ ìyọkú wúrúwúrú tó di answer ni ẹ bá ti ro the last 2 number pọ̀ ẹ ti get immediate answer 1982 8+2 ọdún mẹ́wàá nù bẹ́ẹ̀ bá ti yọkú
ẹ ti rí pé ó ti lé lógójì ọdún gan ni bá ti kú. Mo ń ti Atlanta bọ̀ ní Georgia ní America jọmọ́ ọmọ mi kan ló graduate. Abadori Atlantic jọmọ́ British Caledonia ní British Airways ní jẹ́ngbà yẹn ní bàálù wa bá bẹ̀rẹ̀ sí wálẹ̀ ní 1h. Àdẹ̀fẹ́ ní wákàtí méje àti ní wákàtí kan tí bàálù ti ń wálẹ̀ láì dẹ̀pọ̀ fẹ́ sọ ẹ rí pé ní ewu la wà. Wọ́n ti oúnjẹ wá lọ́dún náà àdẹ́wọ̀n tó rà ti mọ̀ pé tó ikú ti dé báyìí. Ọkọ̀ gan rìn lórí ilẹ̀ ó forí gbá nǹkan ká tí wọ́n sọ pé fègè jàmọ́ bí bá ṣàánú Ọlọ́run. Ẹ wá wàdúrà ǹjọ́ náà àṣọmọ Ádámù àṣìǹgbà bá aládọ́wọ́ náà là máa rántí Ọlọ́run. Ọkùnrin kan bá dìde pé Jésù tó bá sọ mí lẹ́nu máa ń mọ̀ lọ ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ tí wọ́n ní àdè o wọn bá wí Ọlọ́run ó dé ǹjọ́ náà fà ká wá wàdúrà lóríṣiríṣi. Ọlọ́run bàbá là ń lónìí ìmọ̀ kírun kódà ìmọ̀ lọ mọ́ṣáláṣí ṣé àsìkò ògbà tó Ọlọ́run gbèsè ẹ̀dẹ̀ lọ́wọ́ á rántí pé mọ́ṣáláṣí lọ yẹ ọ́. Wákàtí 3 ló gba pilot náà lọ́dún náà jọmọ́ kó tó detour padà sí Atlanta ní Georgia. Detour àmì pé kó tó kọrí bàálù padà pé bàálù bóun ṣe ń wà lọ kò lè dé Heathrow àbí Gatwick ní London. Ngbà máa dé airport njọ́ náà fà airport close wọ́n irin kan bẹ́ wájú bàálù ńlá ó dàbí kíní bush radio báyìí antenna bush radio tí pilot bá mọ̀ tó ṣe ó lè fi tọ̀nà airport padà. Ó tọ̀nà airport wọ́n pe kíní kan ní ILS instrument landing system gbogbo ẹ̀ bá tàn wá ó crash lálẹ́ ọjọ́ náà ní àfa crash landing plane jọmọ́ ikú ni ẹ̀dọ̀ ṣé kú òye lórí mi wọn náà rántí ikú tó ti yẹ lórí ìwọ náà kì í ṣe orúkọ ìdílé o àwọn ọ̀rẹ́ mi kan náà ń jẹ́ pé mo lọ jókòó jọ ṣé orúkọ ọ̀ràn yìí ni ṣé kú ti yẹ lórí ikú òye lórí ẹ̀ ìran yìí ló ń jẹ́ kú yẹ bọ́ọ̀ bí Múdàsírù Àtàndá iye ikú tó ti yẹ lórí ẹ̀. Ọpẹ́ ni ẹ máa dá wọn náà ronú tiẹ̀ ronú ibi tó ti bá rẹ tó mọ̀ pé ibi mo bára mi kò sí nǹkan mi jù kó lọ lónìí wàhálà tó lọ sí lọ àìdúpẹ́ fasubhanallah hina tumsun wa hina tusbihun suratu Rum ibẹ̀ gan mo lò lẹ́yìn ẹ rí i pé ìdájọ́ tí mo mú wá ọpẹ́ mo mú wá ń jẹjọ́ mo ti sọ pé ọ̀rọ̀ ọpẹ́ yìí ń fi ṣe wá sí tó àsìkò díẹ̀ kó tó di pé mo kúrò lórí ẹ̀. Ẹ lọ wo suratu Rum orí 30 kọ́ ni ẹsẹ̀ 17 ó nítorí náà ẹ máa ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run nígbà tí alẹ́ bá lẹ́ njó tiẹ̀ ṣàfọ̀mọ́ fọlọ́run ń bọ̀ kó òǹbí iṣẹ́ tó délé tọ́lọ́run sì sọ délé. Ọ̀ràn tí àwọn tí wọ́n lọ bí iṣẹ́ ní Beijing ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn wọ́n lọ bí iṣẹ́ ni bọ́n bá mọ̀ pé àwọn ojú náà kúnjọ́ náà wọ́n á lọ Beijing ní China ntí news bá gbé wọ́n ti yẹ̀wò dáadáa bí ìgbà tí JDM bá ń ka àwọn ìròyìn kàyéfì ni wọ́n ti yẹ̀wò wọ́n ti jọ kí wọ́n tó sọjá tí wọ́n méjì tí ó gbọ́ kó má di pé ìròyìn kàyéfì tẹ̀ mọ́ kà kò sóòótọ́ ń bẹ̀. Tí àwọn sátellite bá sì gbé wọ́n ti yẹ̀wò dáadáa wọ́n láwọn tá a wí wọ́n jóná débi pé egun ló kù àtẹ̀yìn. Mùsíbà ayé nu jọ̀mọ́ bí wọ́n bá lọ́ọ́ bí iṣẹ́ tó dé mo sì jẹ́rìí studio manager mi tó bá ti kú òǹbí iṣẹ́ báyìí ntí ọ̀kọ̀ọ̀kọ̀ ṣe ọba délé yóò mọ̀ dúpẹ́ ní pé Ọlọ́run ó ṣeun lé ní o tó jẹ́ ń wíwèkúwè tó jẹ́ ń ṣiṣọ́. Gbogbo ọ̀nà ọpẹ́ pọ̀ ọ̀nà ewu náà dẹ̀ pọ̀ bọ́nà ọpẹ́ kò sí pọ̀ lọ́nà ewu pọ̀ ewu lọ́lọ́run dẹ̀ dẹ̀ sáyé. Ẹ lọ Suratul Hadid chapter 57 verse 22 ẹ lọ wò ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run ní tọrọ lọ́run pé kẹ́ ẹ máa kàgbákò ń dẹ̀ mú kó nu Kùránì mo yà lọ bá ń bọ́ mọ̀ tágbákò ẹ wà mọ̀dẹ̀ ń kó mọ̀dẹ̀ ó kò mí ẹni tí ó kò tí ó kàn mí mọ́dé òun náà kò kódà bàbá ṣàtọ́fà yáàfin wà fún anabi Muhammad àgbákò ló dé ayé jẹ̀mọ́ ó rí ibẹ̀ níbi yẹn dẹ́kẹ̀lá háyè rẹ̀ ó ní mo kó rí ibẹ̀ dẹ́ ẹ wélé yìí ni ẹ wà bàbá wa yẹ ọ débẹ̀ wọ́n mọ̀ wo rí ẹni tó lóore ni ọ wá olówó àmọ̀ bí ó ṣe gbóore kù ọ́ Ọlọ́run tó lóun wó lọ láìpẹ́ wọn náà òun wó lọ mọ̀ wà lọ ẹni tó lówó ni ọ wá ọba wa bí yóò ṣe fún ọ lówó wọ fàárín ńlẹ ìbáyìí ya wa mọ̀ ń pa lówe wọ́n ní tá à ń pa kọ́là náà tá à ń tà kọ́là ń jẹ kí là ń jẹ Ọlọ́run àfa wọ́n ní gìrìgìrì $1 káwá ṣiṣẹ́ bí ẹrú wọ́n ní kò dà nǹkankan àìtẹ̀lé àwọn àṣàyàn ọ̀rọ̀ kan bẹ tó fi ta Yorùbá lọ́rẹ̀ bá a bá tẹ̀lé ẹ̀ rí i pé ìjọsìn ni
wọ́n ní tá à ń pa kọ́là náà ní tá à ń ta kọ́là ń jẹ ẹ wo tẹ́ ìyá wa ń pa ìyá wa kan bẹ lágbè ni kọ́lọ̀ ń bá ń lékún ẹ̀mí ìyá náà ó ní lórí àwọn ọjà míì 5 kọ́bọ̀ làwọn máa ń jẹ máa ń bi màmá ń jò ní nítorí wọn lẹ́wọ̀n àjẹ 5 kọ́bọ̀ tẹ́ tí fi ń kọ́lé tẹ́ fi ń ramọ́ tẹ́ fi ń rọmọ́ ń lu ìbò wọn ní tó ọlọ́run ló yé o ẹ wá wo iye páálí aṣọ àbí páálí tí wọ́n tà tí wọ́n jẹ 5 kọ́bọ̀ kó tó dowó 5 kọ́bọ̀ 10 kọ́bọ̀ ọlọ́run ní kórè ọ̀rọ̀ jọ àfáà mo bẹ lọ́n lé ní fún gbogbo àwa tá a ṣe ń dùn tá a ti rò tútù ọlọ́run bá ń kórè ọ̀rọ̀ jọ fún yín ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ lọ́rọ̀ jọ mọ́ ọlọ́run ní nítorí náà ẹ máa ṣe àfọ̀mọ́ èmi ọlọ́run ẹ ṣe àfọ̀mọ́ fún ọlọ́run nígbà tí alẹ́ bá lẹ́ bá yín abẹ́rìṣẹ́ ó mì pé kì í ṣọ̀ràn yàn kálẹ́ lẹ́ bá wa ẹ tún ẹwèdè ọlọ́run ọba alámọ̀hólùbàyánà ó lè mi lọ́ba kọ́mọlédè ó ní nǹkan alédè gbogbo tí mò ń fọ tí ọ̀kan lẹ́nu ó ló kú kọ́ mi ó ní bàbá rẹ̀ tó wí náà tó kò tí ẹ̀ mọ tí ò wí ó ń gan ní òjò orí wí bẹ́ẹ̀ bá sì rẹ̀ tó wí náà tẹnu ẹ̀ dá ṣáká bọ́lọ̀ ń ṣe gbà ńlá ètò ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi mọ̀ pé jẹ́jẹ́ lẹ́fẹ̀ẹ́ mọ̀ gbọ́ láago 3 sí 4 gbogbo ọjọ́ Jímọ̀ nítorí ẹ̀ mọ́ láìkí wá sí bàbá wọn yìí mọ̀ ń ṣàṣọyé èmi kọ́ wàlá ọlọ́ọ̀ni ń bẹ́ẹ̀ Suratul Rahman ó ní alámọ̀lẹ̀ ìsán alamal Qur'an èmi ni mo dá yín halakal insan èmi mo dá yín alamal Qur'an tí hajibada máa ń ké sí èmi náà mo fi mọ̀ alamahul bayana kó wá wí kẹ́nu ẹ̀ dá kó fẹ́ ìbò kẹ́nu ẹ̀ dá bẹ́ẹ̀ pé ìbò ni kó fọ lógatal arabi bẹ́ẹ̀ ní pẹ̀tọ́ Saudi àwọn bisi àbí Al-Kahira kó tún fọ Yorùbá kó dàbẹ̀ pé abidi olówe ló fi kọ́ Yorùbá kó tún fọ Hausa ń dọ́ mi kẹ́ ẹ ọkùnrin kì í mọ̀ ṣe Yorùbá lélẹ́yìí kɔ fɔ yibo na kɛ mɔ kpa ndị baa eke ne dele shoko bɔsin joko na awoko ɛyɛ ne ne ndị na awo joko na awoko hancha ko yibo etu akansi ko na so ɛyɛ tuma wo pe yibo lo mɔ tun fɔn wala ɔlɔn yemi kɔ ɔlɔ mɔ fede bi 5-6 tí kankan ò sì kɔ lẹ́nu ɔlɔn ni o ó ní ngbà lẹ́ba yín èdèmọ́nù àti ìgbà tí ilẹ̀ bá mọ́ bá yín ó mì pé kì í sọ̀rọ̀ yàn kálẹ̀ lẹ́ba aláyé kì í tún sọ̀rọ̀ yàn káàárọ̀ kó bá wa láyé Ànábì fi sọ pé ẹ máa gbégbèsè ayé bí ìgbà tá a bá sọ pé alẹ́ òní lẹ́ba yín bọ́ bá tún lẹ́ba yín tẹ́ bá jí làárọ̀ ẹ máa wò bí ìpètò ẹ̀ ní dalẹ̀ ìpayọ̀ Ọlọ́run ló bá débẹ̀ ìpò kan kò fọlọ́run pa mí dì tí sì máa ṣẹlẹ̀ nu ẹ rí i pé lára èdè tẹ̀yìn àwa máa ń fọ ìní la rí tá à ń sọ fún ọ̀pọ̀ orónì ìsìn la rí ẹ rántí lọ́dún gbọ́ọ́rọ́ ngbà tìlú mọ́ dorí kodò àfa á ti débi iṣẹ́ mọ́ gbọ́ kọfí ń bẹ kí alátùmọ̀ kó mọ́tò ó di gírígírígírí ṣáàjì ọmọ sáré lọ́lé ọkọ̀ tó fẹ́ wọ̀ ká dúró ó tún di pé àtùmọ̀ lọ́lé bàbá lè níláárí ngbà mọ̀ pé níláárí tá a ti mọ̀ pé kọfí ọ̀ wà níjọ́ náà kò yá jáde ààrẹ ni ó dánmọ́ ìsìn lárí kọ́lọ́mọ́ kó bá fìlú lọ́kàn balẹ̀ gbogbo gírígírí tó ti kọjá lọ fún Nàìjíríà ọlọ́mọ bá fìlú lọ́kàn balẹ̀ kámọ̀ rí dààmú kámọ̀ rí wà kámọ̀ rí fòrò mọ́ gbogbo àwọn aláṣẹ wa bá kàn gbogbo ògbésẹ̀ àgọ́ tí wọ́n bá ń gbé kọ́nà mọ́ bá a sọ́dọ̀gbọ́n èyí tí wọ́n bá ń gbé lọ́gbọ́n kọ́ mọ́ dàgọ̀ torí àwọn ló gbọ́ pa àṣẹ lé lọ mélòó ni wọ́n gbogbo wọn ò tó 1 million gbogbo àwọn tó ń rú Nàìjíríà ẹrù owó ni gbogbo state kọ̀ọ̀kan wọn ò tó 1 million ẹ wá wò sí population Nàìjíríà Ọlọ́run gbàṣẹ lé wọn lọ́wọ́ ni sahawatil agniya yìí ló pè àwọn tó ń kọ́rọ̀ lé ayé fún adlul umara yìí àwọn tó ń gbàṣẹ lé ayé lọ́wọ́ bí baba gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sí àbí bí baba ẹjọ́ má bínú 1960 wọn ì tí ì dáyé àbí ṣé wọ́n wá lè pàṣẹ ń sìn pé kọfí ń bẹ kẹ́nìkan wá dúró èmi gan tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́ yín kàn sọ fún mọ́níjà àti studio ẹjọ́ má bínú mọ́níjà mo fẹ́ lọ kábọ̀ tí mo wí mo ti kó nu mọ́tò mọ́ ń lọ lẹ́nu mo bá ti pàṣẹ Ọlọ́run ni wọ́n bá pàṣẹ ẹ má fọ́ tẹ da wọn lójú ìdà tí mò ń lò lókè tí mo fi ń bẹ́ nǹkan náà mo fi ní wọn lọ́wọ́ ẹ má fojú de wọn má sọ pé ọmọ èké ni wọn pé ń dẹ̀ wọn bí náà ẹ má lè léyìn mo ti gbàṣẹ lè lọ́wọ́ ńgbà àṣẹ bá ń bẹ lọ́wọ́ ẹ ti rántí pé nígbà ayé ológun àwọn kan ṣàyẹ̀ kókó nàkí ọrùn wọn bára wọn yọ wá kó nínú commonwealth ńgbà náà wọ́n sanction wa ní United Nations ẹjọ́ ṣáà ti padà abẹ́ báyìí ṣó dẹ́mi ń tàn padà ẹ má ṣàyẹ̀ kókó nàkí síjọba ẹjọ́ ń tó Ọlọ́run bí ìjọba bá ní báyìí làwọn fẹ́ bá wọn fẹ́ àṣẹ Ọlọ́run ní bẹ lọ́wọ́ wọn
ẹ má fojú kékeré wọn pé ń jọ ọ̀la bí ná kódà yìí báwa là lọ fẹ́ yẹ ẹ lè lọ fẹ́ yẹ lóòótọ́ kódà bàbá ẹ̀ gan ó lè jẹ́ pé ẹ̀ náà lẹ̀ bí àmọ́ ń bọ̀ bá ti dà láṣẹ ẹ gbọ́ tiẹ̀ lọ́lọ́run fi sọ pé ati'u Allaha wa ati'u rasula wa ulil amri minkum ẹ gbọ́ tèmi ọba tí mo dá yín ẹ tẹ̀lé táwọn òjíṣẹ́ tí mo ránṣẹ́ wá ara àwọn aláṣẹ ẹ má fọ́ padà wọn lójú àṣẹ táwọn náà bá pa ó lè mọ́ tẹ̀yìn lọ́rùn àmọ́ ńgbà wọn bá wà láláṣẹ ẹ tẹ̀lé kódà bí ò tẹ̀yìn lọ́rùn. àbá gbogbo ẹ̀ ń tẹ̀ wà nípò àṣẹ ẹ̀yin náà ẹ̀mẹ́ dúpẹ́ pọ́lọ́ ń gbé yín dókè àìmọye àwọn tẹ́jọ kó ń sùkú kódà wọ́n ń wo yín lókè ní ẹ̀sìn wo gómìnà wọn àṣìjọ lọ́ọ̀ sùkú ni ìtàn ló ń pa bẹ́ẹ̀ bá jọ lọ́ọ̀ sùkú sọ́ọ̀lì lọ sọ́fíìsì ẹ̀kọ́ ló fẹ́ lọ rí lónìí wọ́n lé ọbọ̀ ni àwọn tí wọ́n ti ẹ̀jọ́ lófin tí wọ́n máa ń wò ń ta èmi náà bá ṣoge ń dò ní ń bọ́ agbádá ń bá yẹn pa agbádá ìjọ mo fẹ́ rí bàbá wọ́n ní bàbá o mo ní bàbá wa náà ní gómìnà wọ́n ní ṣé wọ́n ní ẹ̀ wá ni mo ní bó jẹ́ pé gómìnà wa náà ni wọ́n ní mo ní mo fẹ́ rí wọn ní bàbá tí wọ́n bá ti pé ẹ wá ra wọn ẹ lè wọlé o bá tiẹ̀ eré mòrò kan ṣe nu nígbà mo wá pé mo bá ń wọ bàbá ẹ wò ṣẹ́rí pé bẹ́ẹ̀ ṣe dúró ẹ̀ ń di wa lọ́wọ́ sà ẹ wá máa lọ bóyá tètè kú òun bẹ́ẹ̀ ọkọ tó kú bílálàdé aṣẹ́nu jẹ̀mọ́ wọ́n bá pa ẹ tẹ̀lé kẹ́tì ẹ̀ tó déwájú wọn àfa wọn ẹ mẹ́nìyàn kan mọ́ wọ́n bá ti débẹ̀ àfa èmi náà ń ò ṣóge rí tí wọ́n á sọ pé mo fẹ́ lọ sí òkè èbó làwọn bàbá mọ̀ pé ibẹ̀ kí n mọ̀ ń wá lọ àfa ọba àwọ̀ gbádá ogóòlù ọba àwọ̀ ti sílvà wọn á dán lóhùn tètè á lọ jókòó lé ẹ̀jẹ̀ aṣẹ́nu jẹ̀mọ́ wọn náà dúpẹ́ pọ́lọ́ ti ẹ̀dá ọ léèyàn tó fún ọ làákàyè Amẹ́ríkà máa ń pe àwọn tó bá ní làákàyè lò wọ́n á ní egghead magnetic tó bá pè magnetic wọ́n á pè ní egghead bọ́lọ̀ ń bá fẹ́ magnetic yẹn àkàwé ẹ̀ ní kinní táwọn bàbá wa ṣóbàtà fi mọ́ múṣò tíṣò tó mọ́ lára jìngbìn ni yẹ́rì gbọ́n bá ti sún tó bá jẹ́ proxim náà ń pe kinní yẹn ní proxim yẹn bá ti tó ibi tí magnetic bá wà lára múṣò yóò múṣò pàtì ni tó bá fọ́n rú làákà ibẹ̀ wisdom wọ́n pè òye ní jẹ́bẹ̀ ló fi lo àyè kan nù kọ́ ó ní yu'til hikmata man yasha'u wa ma yu'til hikma faqad utiya khayran kasiran wa ma yazakkaru illa ulul albab ó ní òye tẹ̀rí wọn fọ́n kò fún òye gbogbo akọ́lá lóye ẹ̀yin àwọn ẹ̀ rí pé ẹ̀yin bàbá ẹ̀ má pòwe kan mọ́ gba tiẹ̀ àgbà ọ̀kọ́gbọ́n ọmọdé ọ̀kagọ̀ lágbájá dàgbà lọ́jọ́ ọgbọ́n ó lè dàgbà kó gọ̀ ọmọdé ò sì kagọ̀ nítorí pé ojú ọmọdé lọ́jọ́ ọgọ̀ wà láà ó lè jọ ọmọdé kán gbọ́n nínú gbọ́n ta bọ́lọ̀ ń ṣe bí ṣe pín òye nu bọ́lọ̀ ń bá wa pín ọmọ àwọn tí wọ́n lóye láyé dúpẹ́ eléyìn náà wọn lòmíì gọ̀ wọ́n gànà dùnúndùn àfa àwọn kọ́ wàhálà ọlọ́nkan iná ni ọ̀nà pẹ́pọ̀ àfa ibi tí mò ń lọ lónìí nù fasubhanallahi hina tumsun wa hina tusbihun. Well, I'm taking the break now. For the few minutes that's left, you find the essence of what I had brought to you last week had to do with thank you, Lord. Have you ever even taken a reflection on that sofa, reclined on that reclining seat, and celebrate the praise of your God in heaven for His mercy, for His protection, for the intellectual aspect He gave to you, for the semantics that He did allow you to be able to express yourself to the benefit of your audience, to your student in the classes, to your peers in the environment you find yourself, to the joy of other people who are hearing you. Today, by His grace, I'm able to sermonize and speak to humanity. Well, without ambiguity, without stammering, without searching for to express myself. That is the will of the Lord in heaven. And He's asked you for everything I do, say thank you, Lord. Have you ever even thought about it? You take a walk on your feet, on your own, unaided. Say thank you, Lord, for that. Today there are people who are in the hospital, and I'm praying to the Lord in heaven to give them health, strengthen them in health. They no longer could consume with the mouth anymore. Here's the piping through the nose. I pray to the Lord in heaven to give them health, to heal them.
I pray to the Lord of healing to release them from that shackle of ill health, terminal ill health, and give them the joy of living. They also want to live the way you're living. Today you gulp your tea, you enjoy gulping it, you put that glass in the sherry glass, you find the essence and joy of living, and you fail to appreciate him. Don't do that again. I'm bringing chapter 30, verse 17. Yeah. And he says, Subhanallah, hina timsun, or hina tusbi. This is the English. So glorify, no, he says, so glory be to Allah when you reach evening tide and when you rise in the morning. Look at that. Glory be to your God in heaven when you reach evening tide. In other words, by the time you head back to your home after the office hours, that tired psyche which you carry back home, don't say I'm tired when you reach home. Give him the glory. Glorify him. That is reaching the evening tide. And when you rise in the morning, reflect on those with whom you slept last night, who never wake up anymore. And that's the end. But in his glory, in his grace, he did allow you to head back to love the next morning. Glorify him. Thank you, sir. Glorify him. You look at the concept of life. The Yoruba will say, Kosagidi follow. Whatever he does to you, he's done it. You can't query him. You can't ask him why. I could ask my colleague why. My wife in the home, my spouse, if she does something, she has the right to ask me why. Then I have the right to explain. Unless Chimba look, I'm the man in the home, mutishe, and I never must ever do that. You're creating a hole in that home. And the day the woman tells you, do you have a woman? For God's sake, you have to pick a reso. But you are about for back show my me. When you come out to see. To as go to law. Or pay okpo, ma suffer serial for weeks to come. Eja shope. Ogbo mi omu ogbo no fun ekoja dúpẹ́ fún àwọn kan imú ló ń gbà gbogbo ẹni tí ẹ pé imú náà fi ń pàǹjẹ sí lára ṣókè lè gbà mú liquid tó ń fún yín gan wọ́n gbọ́dọ̀ sieve kò gbọ́dọ̀ sí particle ń bẹ tó rà tún dá wàhálà lẹ̀ tó bá pẹ́ imú gan máa ní tó ń pè ní issue á tún dégbò èèyàn náà làwọn náà wọn ọ̀bẹ lọ́hùn kò ṣẹlẹ̀ amógbédé wọ́n wá jẹun tó tún ta yín wọ́n lọ mú mi tó tún ta yín tí omi àtúmọ̀ háyàn lè ṣe bó ibi tọ́lọ̀ tó ṣàánú ẹ̀ rántí àwọn ọba jẹun tán tó rí jẹ rántí àwọn tí ò fún ló ń jẹ ọba kan náà ní àáfà àìdúpẹ́ ọ̀nà ọpẹ́ pọ̀ mọ́ wá lónìí ìntùmọ́ kọ́lọ̀ ń jájú jọ mẹ́jọ lọ for serious to come. And that's why the English say, Subhanallah hina tumsun. Well, I'll go into the commentary next week. The time is up. There's a commentary that clarifies the evening tide. It clarifies what the evening tide is. What time is the evening tide? The evening tide comes in by the time you head back to your home after the office hours, when you're tired and fagged out. When you reach home, you undress. The first thing you do, glory be to the Lord in heaven, that today I have gone to my office, I've gone to my working place, I did what I need to do, and I'll be able to will the essence of the office which I worked for. And part of the willing I did had given the glory of the grace of the Lord to my office today. Glorify him and say, thank you, Lord. Better dealing in here, ask you to law. Pseudo manager meeting warming pito. Pito abani emo solo so dalenti tí ò ní kọ ilé Ọlọ́run rán mi iṣẹ́ pseudo manager mo bínú. Iṣẹ́ tó rán mi nù mo lọ jíṣẹ́ fáwọn èèyàn. Bàbá sì jíṣẹ́ bá dúró náà wákàtí mẹ́ta orí ìdúró ẹsẹ̀ ìró wa. Bá yẹ pọ́rọ̀ náà ni ahọ́n ìró wa. Èmi ò tiẹ̀ mọ̀ bí tí làákàyè ti mọ̀ wá. Bí n bá di bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bá mi ẹ̀ dákẹ́. Bí pseudo manager bí ìbá ẹ̀kọ́ fi sórí screen pẹ̀ bàbá ẹ̀ wò ó kù ṣẹ́jú báyìí o. Ìmọ̀ sọ̀rọ̀ kódà n ò ní mọ owó ibi tí ẹ̀ mọ̀ tẹ̀sí mọ́ o. Bàbá àdìjọ́ mẹ́jọ pseudo manager sóò ní bínú ní àwọ̀ bẹ̀ mọ́. Tó àwítẹ̀ ní gbogbo etí tó gbọ́ etí náà ò ní dí. Bẹ́ẹ̀ tẹ́ wá social media tẹ́ ń wò mí ojú tẹ́ ń wò náà ò ní fọ́.
JDN 101.5 wọ́n ní broadcasting for all àwọn tí wọ́n tàn mọ́lẹ̀ gbogbo ntí dẹ́kẹ́ gbọ́ fún gbogbo ayé kò sí tí wọ́n ń pè ní restriction ó bá jẹ́ Hausa ó bá jẹ́ Yorùbá ó bá jẹ́ Igbo ó bá jẹ́ Èbó wọ́n ní broadcasting for all àwọn ọmọ broadcasting ni àwọn tí wọ́n tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ kò sẹ́ni tó gbọ́ tí ò ní tagiri iléeṣẹ́ náà ò ní jóná kò ní bàjẹ́ la gbogbo àwọn bàbá wa tí wọ́n ronú pé ẹgbẹ́ lè kalẹ̀ wọ́n tún wá fún Mudasiru Àtìndá láǹfààní wọ́n á máa ṣe wáàsí gbogbo ọjọ́ jímọ̀jímọ̀ ayé aago 3 sí 4 wọ́n sanwó ẹ̀ o wọ́n pọ́pọ́lọpọ̀ ẹ̀ mọ̀ pé Ṣàlájì Bàdà ó ló lọ bí ẹ máa sanwó kí ni tí máa ṣe níbẹ̀ wọ́n jẹ́ san kọ́bọ̀ wọ́n ní kó omi dà ṣáwọ̀ àmọ́ sọ Ọlọ́run sì ni a máa rí sọ n ta ṣe sọ náà onílàáká inú iléeṣẹ́ náà gbogbo ẹ̀yin bàbá wa pé ẹ̀yin olóye tẹ́ wà behind the corporate veil Ọlọ́run mo fà ń lọ́lọ́run lọ ẹ̀yin nu Ọlọ́run nu gbogbo ẹ̀yin tẹ́ wà ń ṣiṣẹ́ ń bẹ pátá the transmitters the head of news the head of program the monitoring staff then again the student manager who's just by Marat sat here. May the Lord be with you, my manager. And I pray to the Lord in heaven to be with you all, to be your pathfinder, to be your navigator, to navigate the life for you. Whatever you do, may He be your navigator. May He strengthen you in faith. May He give you the wherewithal to live even more, even better than you did desire in your life. May your life be full of the grace of the Lord in heaven, now always and forever. Subhana rabbika rabbil izzati amma yasifun. والسلام على المرسلين والحمد لله ولا حول ولا قوة إلا بالله Ọlọ́run ní ṣe ti ní ìlàwé mà gbogbo ẹni tẹ́ gbọ́ ẹja máa ṣọpẹ́ o condition tó bá rẹ̀ tẹ́lómi ìwọ́jú bẹ́ẹ̀ lọ dúpẹ́ fún ibi tó dé ọ̀nà ń bẹ́nu Thessalonians 1 chapter 5 verse 18 nínú gbogbo ọmọ ṣọpẹ́ nítorí pé ẹlẹ́yìn ní ìfẹ́ Ọlọ́run nínú Jésù nípa rẹ̀ ní tí ń fi parí ẹ̀ ní owó tó jẹ́ kìrìsìtẹ́nì tó ń gbọ́ mi ṣọpẹ́. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. ẹ̀sìn pọ̀ láyé táwọn èèyàn ń ṣe o tòrọ́ lọ́hùn dáwà kalẹ̀ máa jọ́sìn o mo dúpẹ́ fọlọ́hùn